ẹ̀kọ́ ọ̀gẹ̀dẹ̀ ni mí ọmọ yẹ̀dọ̀yẹ̀dọ̀ òréré ni mí ọmọ yẹ̀lúyẹ̀lú mo tún dé Amokeoloriki mo tún dé bí mo ti ń dé o bàálù mi gbéra fẹ̀rẹ̀ ó dìlú Òró gbogbo ọmọ Òró ó yẹ mọ̀ bọ̀ wọ́dọ̀ mi olóró ọmọ orí mi ọmọ agbárù ẹkùn musonsori ọmọ wọ́ọ̀lù ẹsẹ̀ ń jó gbogbo ojú ní sómele ọmọ ewúrẹ́ rotí ń jẹlẹsẹ̀ gbàgede àgùntàn rotí ń jẹlẹsẹ̀ yàrá àkùkọ gàǹgà ló tún gbára mi dé lólùwò jẹ́ ní pópó ọlọ́fíà làgbélébọ̀ bàbá yín pópó ọlọ́fíà lórí sáórí mi dáná yàngó ọmọ àpagún níjọ́ ògúnlé ajá sùn wọn tẹ̀yìn àgbọ̀sùn wọn tìrò òrò ajá oníròrò ń jọ sí ní bàbá yín pé kán lọ́ọ́ lé kán lọ́ọ́ máa gbó wá yọ́n tó máa gbòde ní bàbá yín máa jábọ̀ orí ní pópó ọlọ́fíà ọmọ ará Òró ẹ̀ẹ̀kan ọmọ ará kò bí òjò ságalódé ọ̀wẹ́ ọmọ àti pẹ̀pẹ́ ìyan bàrà funfun mo fa ẹ̀gùn mo yọ kóbi lọ́gbẹ́ ìsápá òpọ̀dọ̀ jẹ́ lẹ́yìn ọmọ sẹ́lẹ̀ rú omi kànga láyọ̀ odò ló gbé ọmọ agbóko lọ́wọ́ ẹ̀ sì tẹ̀dọ̀ àgbò omi pọ̀ lọ́wọ́ ẹranko ẹ̀yin gangan lọ́ǹkì lọ́mọ ẹlẹ́rìn ẹ̀yẹ lẹ́nu ọmọ agbẹ́sẹ̀ wùyá ọmọ àgbọ̀wọ́ ọjọ́ wù bàbá Òró ọmọ olóde àjìgbá ọmọ ẹ̀rù ń gbà tiẹ̀ ìwọ̀fà ń gbà tiẹ̀ lọ́tọ̀ ọmọ náà ń gbà tiẹ̀ lọ́tọ̀ ọmọ Òró léwo ọmọ Òró orí mi ọmọ ayọ́bí eré bí wọ́n bá mú mi lọ́wọ́ bí wọ́n jẹun lọ́wọ́ wọn lọ́dọ̀wọ́ ọlọ́fíà ọmọ Òró orí mi ọmọ iná kanjọ ọmọ iná kìnrin lórí ọlọ́fíà ọmọ mo rìn pẹ́rẹ́ mo dẹ̀ gbàrò òyàn títí mo dé pópó ọlọ́fíà orí Òró ṣèje ẹsẹ̀ Òró ṣẹ̀fà bẹ́ẹ̀ bá pa gbogbo wọn pọ̀ wọn àṣẹ̀rìndínlógún tí kálukú ṣe lórí lọ́dọọdán ọmọ ewúrẹ́ Òró tí ń jẹlẹsẹ̀ gbàgede àgùntàn Òró tí ń jẹlẹsẹ̀ ìyá rẹ̀ ẹ̀yin gangan mò ń kì í lọ́wọ́lọ́wọ́.